Èmi ni Ikúṣàánú Ifálẹ́yẹ Olúwa Aláàfin ti ìlú Ọ̀yọ́. Báwo ni ọjọ́ òní ṣe pàtàkì sí ìlú Ọ̀yọ́? Ọjọ́ òní ṣe pàtàkì sí ìlú Ọ̀yọ́ lórí ọdún Ìmọ̀lẹ̀ Aláàfin là ń ṣe. Ẹ ti gbọ́, inú mi sì dùn, ọdọọdún láàárọ̀ orógbó, ọdọọdún láàárọ̀ àwẹ̀sẹ̀, ọdọọdún láàárọ̀ olùgbé àtẹ. Inú mi dùn, mo kí kábíyèsí Aláàfin ìlú Ọ̀yọ́, ọba ńlá tí ọba jẹ, ọba tó dáa ni, tó sì máa ń pa àṣẹ ṣe. Akeem Ọwádé ẹlẹ́wẹ̀ ẹ̀tù yóò jogbo yóò jà tọ́ yọ́sẹ̀ mẹ́gùn Ifá ní ayọ́yọ́ gba ayọ̀ gba ayọ̀ gbogbo adáfọ̀ mi làfà lọ lè mú yọ̀yọ́ra ìjọ tá a mú yọ̀yọ́ra ọ̀rọ̀ ayọ̀ lọ́ba ọ̀rọ̀ ìbànújẹ́ ìbáyọ̀ ọ̀rọ̀ ìjọ òní bá gbogbo wa àwọn tá à ń sọ ní gbogbo àwọn ṣèṣe àárí ní àárí ló yóò rí bẹ́ẹ̀ yọ̀ọ́sẹ̀ bẹ́ẹ̀ tó àbálẹ̀ sùn. Èmi ni olóyè Ifáníyì Ọmọyẹni Awóníran tí mo jẹ́ olúawo ti ìlú Ìṣẹ̀kẹ̀ nílùú Ọ̀yọ́. Inú mi dùn gan o. Àkọ́kọ́ tó kọ́kọ́ múnú mi dùn ni wípé mo dúpẹ́ pé ọdún yìí bá mi láyé. Torí ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fi mú. A dúpẹ́ pé Ọlọ́run kà wá kún ẹni àgbégbìn tá a wà láyé lónìí. Inú mi dùn pé nǹkan dáadáa ń ṣojú wa. Pàápàá ọba tá a ní lákòókò yìí tó tún jẹ́ ọba tàwa oníṣẹ̀ṣe. Ó múnú mi dùn pé ojú wa rí dáadáa nílùú Ọ̀yọ́. Ọlọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí ọba náà. Ọlọ́run ó ṣe ní ọba ẹlẹ́mìí gígùn. Ó wá jẹ́ kígbà rẹ̀ ó tu gbogbo ìlú lára. Kí àwọn oníṣẹ̀ṣe ká mọ̀ gbà rẹ̀ sí dáadáa. Káwọn kìrìsìtẹ́nì kí wọ́n mọ̀ gbà rẹ̀ sí dáadáa. Káwọn mùsùlùmí kí wọ́n mọ̀ gbà rẹ̀ sí dáadáa. Kí ó wọ̀ lú Ọ̀yọ́ wá. Inú mi dùn púpọ̀ mi. Pàtàkì ọdún Ìmọ̀lẹ̀ náà ni wípé à ń ṣètùtù sílùú. A fi ń ṣètùtù sílùú kí ìlú ó lè bá a dá. Kí gbogbo ilẹ̀ Yorùbá kó lè bá a jẹ́ ilẹ̀ ìrọ̀rùn, ilẹ̀ ìfọ̀kànbalẹ̀. Gbogbo rúdurùdu tí ń ṣẹlẹ̀ káàkiri ayé kó má bàa ṣẹlẹ̀ mọ́. Torí ẹ̀ la ṣe ń ṣe ọdún Ìmọ̀lẹ̀. Ètùtù ni, ètùtù lọ́dún Ìmọ̀lẹ̀ já sí o. Fún kí ìlú ó lè dá. Òun la ṣe ń ṣe. Ìsúre mi fún ìlú Ọ̀yọ́ òun náà ni wípé aṣíwájú l'Ọ̀yọ́ lọ́jọ́ tó ti pẹ́. Ọlọ́run ní dá Ọ̀yọ́ padà sẹ́yìn. Ìlú Ọ̀yọ́ ó máa tẹ̀síwájú àti gbogbo àwọn èèyàn bẹ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò máa tẹ̀síwájú àti gbogbo èèyàn bẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà yóò máa tẹ̀síwájú àti gbogbo èèyàn bẹ̀. Olódùmarè yóò jẹ́ kí gbogbo àwọn ìsúre wa lórí ilẹ̀ Yorùbá yóò jẹ́ kó wá sí ìmúṣẹ. Gbogbo òre táwọn èèyàn ti ń sún látàárọ̀, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, àtẹ̀tà ti sún nídìí Ìmọ̀lẹ̀, àtẹ̀tà sún gbàtà jáde síta, irú Ìmọ̀lẹ̀ yóò jẹ́ kó rí bẹ́ẹ̀. Nígbà tí bá sọ pé awúlúwúlú mọye, awùlùwùlù mọye, onígbàsọ́ fi gbà àrégbè jẹun, ẹni bá fẹ́ wí awo ayé, abùfẹ́ gbà awo òde ọ̀run, èrè balẹ̀ ń jó ńlé, èsìsì ń jó lóko, babaláwo lẹ̀ wí ayé, Ọ̀rúnmìlà lẹ̀gbà tí ń bẹ lálàdé ọ̀run, èyí tẹ̀wé awo ayé bá wí, ńlẹ̀gbà òde ọ̀run ó gbà, yóò wà wí inú Ìmọ̀lẹ̀ gbà sí alẹ́ gbogbo òre kan ìta tí ń sún Ìmọ̀lẹ̀ ó gbà sí alẹ́ yóò jẹ́ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí lágbára lọ́fà. Orúkọ mi ni olóyè Ọlánìpẹ̀kun Abíóyè Onífádé. Mo jẹ́ aṣíwájú awo ti ilẹ̀ Ọ̀yọ́. Bàbá kí ni ibi ṣe lónìí? Èní ni ọjọ́ ọdún Ìmọ̀lẹ̀ Ifá ìlú Ọ̀yọ́, léyìí tó jẹ́ ọdún kan pàtàkì, ọdún kan gbòógì tí gbogbo àwa onífá tí a máa ń bọ Ìmọ̀lẹ̀, tá a máa ń bọ Ifá wa láti ṣe ìwúre fún ìlú, kí ìlú ó rójú, kí gbogbo ṣòwò tí ń bẹ nílùú kó lè ṣòwò jèrè, kí aboyún ilé ó lè bí wẹ́rẹ́, kágùn ó lè tọwọ́ àlàbọ̀sùn, gbogbo ìkùn ìbílẹ̀ kó lè dìde, kálàáfíà kó lè jọba nínú ìlú, ká má bàa ráburú nílùú, kí gbogbo olùgbé ìlú ká lè bàa ní fọkànbalẹ̀. Bàbá àmọ̀ wípé àti òkè kọ́ ló dá ìmọ̀. Ṣùgbọ́n tá a bá ti wá rí ìyẹn tó sọ wípé ọdún yìí pé ká má ṣe kí ni ó dé tó lè ṣẹlẹ̀ tí ò bá sọ dé yìí. Àwọn ọ̀rọ̀ àwọn àgbà bọ̀ wọ́n ní ilẹ̀ tí a bá fún lépo mu kò ní mú jẹ èèyàn, ilẹ̀ tí a bá fún ní ẹrinrin jẹ kò ní jẹ ẹrin èèyàn. Ká sì ta sílẹ̀, wọ́n ní ká dá ń tútù ká tẹ̀ ń tútù. Adébá fún Ọ̀rúnmìlà bàbá tí ń tẹmọ rẹ̀ ní gbígbóná ẹbọ wọn ní ó ṣe. Ǹjẹ́ kí n la ó tẹ̀ yí pé tú ẹ̀rọ̀, la ó tẹ̀ yí pé tú, kí la ó tẹ̀ yí pé tú ìrọ̀rùn, la ó tẹ̀ yí pé tú. Ọdún tá a wá ń ṣe tá a fi ń wá ìrọ̀rùn fólù. Tẹ́nìkan wá ní
tí a bá dá ọdún náà tá a bá ṣe ọdún náà ká má ṣe mọ́. Ìtumọ̀ tí ẹni náà tí irú àkójọ èèyàn tàbí tá a bá rẹ́ni tó ní ká má ṣerú rẹ̀ ní tí kò dáa ní wá fún lù léyìí tó jẹ́ pé àwọn tó nìlú ò ní gbà, ọba aládé ò ní gbà, àwọn onílé ò ní gbà, èèyàn tí mẹ́lùú ò ní gbà kí nǹkan tá a fi ń ṣètùtù kí ìlú ó lè rọrùn, tá a fi ń ṣàdúrà kí ìlú ó lè dáa kẹ́nìkan wá ní a mọ̀ ṣe mọ́ kò lè ṣeé ṣe. Ṣùgbọ́n ìpẹ̀yìn dáadáa àìdáa ní í jẹ́, ìpẹ̀yìn dáadáa ni ètùtù àti ọdún ṣíṣe kí ìlú ó lè bá a dáa ni. Ẹni bá ní ká mọ̀ ṣe mọ́ ní tó ń fẹ́ fún ìlú ni kí ìlú ọmọ dáa, kí ìlú ọmọ rojú, kí ìlú ọmọ dàrú. Àwa ò sì ní í gbà, àwa ò mọ̀ ṣe bó ti tọ́, a mọ̀ ṣe bó ti yẹ, a dẹ̀ mọ̀ ṣe bá a ti bá kí ìlú ó lè rojú, kí ìlú ó lè bá a tòrò. Bàbá, àwọn èèyàn gbàgbọ́ pé ẹ bá ti gbọ́ ètùtù ó ní ṣe pẹ̀lú ìpànìyàn, ṣé bẹ́ẹ̀ ni? Rárá o, ẹ rí i pé nígbà tí mo kọ́kọ́ ń wí àwọn gbólóhùn kọ̀ọ̀kan kí n má bàa fàágùn, mo ní ilẹ̀ tí a bá ti fún ní omi mu kò ní í mújẹ̀, ilẹ̀ tá a bá ti fún lépo mu kò ní í mújẹ̀ èèyàn. Kí ni tí àlàyé ráńpẹ́ yẹn ń sọ ni wípé ikú tí ó yẹ kó pọmọ ẹni ni là ń fi ẹ̀jẹ̀ ẹlẹ́mìí ṣe ìdílé rẹ̀ ní tó jẹ́ ẹranko. Kò sí tó jọ ìfènìyàn rúbọ nínú ètùtù. Látayébáyé la sì ti bá wípé ikú tó bá yẹ kó pọmọ ẹni á fọmọ eku á fi ṣèdílé rẹ̀, torí kíkú ọmọ bá pọmọ èèyàn ló ṣe ṣẹ̀dá ọmọ eku, kíkú ọmọ bá pọmọ èèyàn ló ṣe ṣẹ̀dá ọmọ ẹja, kíkú ọmọ bá pọmọ èèyàn ló ṣe ṣẹ̀dá ọmọ ẹyẹ, kíkú ọmọ bá pọmọ èèyàn ló ṣe ṣẹ̀dá ọmọ ẹran. Nílànà ètùtù tá a bá wò nílànà ìdàgbàsókè náà, tí à ń jẹ tí ń fún wa ní dàgbàsókè, eku mẹ́mẹ́, ẹja mẹ́mẹ́, ẹyẹ mẹ́mẹ́, ẹran mẹ́mẹ́, kí ló dé Olódùmarè ò ṣètò pé ká máa para wa jẹ ká lè bá dàgbàsókè. So kò rí bí àwọn èèyàn ṣe ń sọ, ìròrí àwọn tí ò nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe àti ìṣẹ̀dálẹ̀ ló lọ bẹ́ẹ̀. So àwọn fi àkókò yìí ṣèwúre fún gbogbo àwọn olùgbé ìlú Ọ̀yọ́ pé ọdún mọ̀lẹ̀ tí a ń ṣe ní ọdún yìí a ó mọ̀ sí rere o. Níwòye àmọ́dún, gbogbo tí a ní ní ọdún yìí yóò mọ̀ di àníkún ni o. Oore wa ò ní padà sẹ́yìn o. Ìlú Ọ̀yọ́ kúnkún oore, aburú ò ní wọ inú ìlú wa, ibi yóò lọ sí òkèrè fẹ́fẹ́, yóò lọ rè jà o. Àwa tún ṣe ìwúre fún bàbá wa kábíyèsí kú bàbá yèyé ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé, òǹtukọ̀ òní wọn àjẹ ìtukọ̀ ìlú Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá tí Olódùmarè bá wa fún wọn. Wọ́n wà ìlú Ọ̀yọ́ dé èbúté tó dáa, wọ́n á wà ìlú Ọ̀yọ́ dé èbúté tẹ̀síwájú. Lákòókò wọn, eku tó ti ń ké bí eku yóò mọ̀ ké bí eku, ẹyẹ tó ti ń ké bí ẹyẹ yóò mọ̀ ké bí ẹyẹ. Ìfọ̀kànbalẹ̀ tó wọ̀ ìlú Ọ̀yọ́ lásìkò tí wọ́n dé, Olódùmarè ó jẹ́ kó di púpọ̀ sí i. Olódùmarè ó wá bá wa fún wọn lẹ́mìí gígùn, yóò fún wọn lálàáfíà, yóò wá jẹ́ kó oore ńláńlá bí bá ti ń tó ọwọ́ ọba, bẹ́ẹ̀ náà ni yóò mọ̀ tó ọwọ́ aráàlú. Bó oore bá ti ń wọ̀lú, bẹ́ẹ̀ náà lóore náà yóò mọ̀ tọwọ́ ọba o. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yì, ẹ̀làbọ̀ṣiṣẹ́. Èmi olóyè Adéyẹmọ Ifáwùmí Ògúnlẹ́yẹ Olúwo Akéìtàn ìlú Ọ̀yọ́. A dúpẹ́ o, Olúwa Olódùmarè, gbogbo àwọn ọmọ ti ìlú Ọ̀yọ́ lákòókò tí ọba wa Akeem Abímbọ́lá Ọwọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù ibi ò ní wọ̀lú Ọ̀yọ́ o. Gbogbo ọmọ Ọ̀yọ́ àti èyí tí ń bẹ lókèèrè àti èyí tí ń bẹ ńlé, wọn ó ṣòwò, wọn ó jèrè, wọn ó bóde pàdé, ibikíbi kankan kò ní ṣẹlẹ̀ sí wọn o. Àwa tá ń bẹ ńlé àní gbúrò òkèèrè ká fọwọ́ gbárí mú, àwọn tí ń bẹ lókèèrè wọn ó kéré oko délé o. Nǹkan ò ní ṣe wọn o, kò ní sọba wa o. Gbogbo òjò awo àtòkè àti ìsàlẹ̀ ibi ò ní ṣe wá o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún láṣẹ láyé o. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yì, ẹ̀làbọ̀ṣiṣẹ́. Ifá ní ìgbọ́n ni ò ṣeé kànyà, bí wọ́n máa bá yẹkúyẹkú òkè àpà tí wọ́n ń pè lọ́yẹ̀kú sánpáná. Kí ni ọ̀yẹ̀kúrò lórí awo èjì ọ̀yẹ̀? Ifá ní ọ̀yẹ̀kúrò lórí awo, lórí ọkùnrin, lórí obìnrin, lórí ọmọdé, lórí àgbà. Gbogbo ajogun bí ìfowópamọ́ kúrò lórí wa ní ọdún yìí o. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yì.